happy birthday. Ọjọ́ òní ṣojú ẹbí rẹ̀ ọmọ ọ̀yọ́, ẹbí rẹ̀ àṣepúpọ̀ lọ́lá Olúwa. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ọmọ ọlọ́pẹ́ gbéra tán, mo dúpẹ́ lọ́lá. Ó yá kára tán, ó yá fọpẹ́ dúpẹ́, ó yá dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe wù, sọ fún bó ṣe wù. Mo pè lọ́la, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe wù. Ọmọ ọlọ́pẹ́, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe wù. Ọmọ ọlọ́pẹ́ dúpẹ́ o, ó dúpẹ́ o, àyà ẹ̀dá, bàbá Túndé, ọmọ ọlọ́pẹ́ kàràtà, ó dúpẹ́ o, olórí Ìjẹ̀bú, ọmọ ọlọ́pẹ́ special, ọmọ ọlọ́pẹ́ dúpẹ́ o, owó bí tí mo ti bẹ̀rẹ̀, owó bí tí mo dé, owó bí tí mo ti bẹ̀rẹ̀, owó bí tí mo dé, gbogbo ògo, gbogbo ògo, gbogbo ògo, gbogbo ògo, gbogbo ògo ló yẹ o, bàbá, gbogbo ògo ló yẹ o, bàbá, gbogbo ọlá ló yẹ o, bàbá, gbogbo ògo ló yẹ o, bàbá. Ó wá sọ wípé èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo, mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa. Ó ní mo wá dúpẹ́ oore àtọdúnbọ́dún, mo wá dúpẹ́ oore àtọṣùmọṣù, mo wá dúpẹ́ oore ìgbà gbogbo, èmi náà rèé Olúwa. Ẹ jẹ́ kékeré ilé gbọ́kọ́ lọ wí fún toko àníká àdán gbọ́kọ́ lọ rò fún ọbẹ̀ wípé òní gangan lọ́jọ́ tí a bí olóríire sáyé o. Èní lọ́jọ́ náà, ọjọ́ 17 oṣù kọkànlá, tọ́ta bí mo dúpẹ́ lọ́lá tèmi lọ́lá àìná sáyé o. Láti wípé kó wá mọ̀ ṣe fún tìlé toko. Ilẹ̀ Amẹ́ríkà ló ti ń gbé powó o, mo dúpẹ́ lọ́lá. Mother General, ọmọ ọlọ́pẹ́ special. Ẹni ńlá ẹni yìí, ènìyàn pàtàkì láwùjọ arẹwà, èyí kò tówó. Amọ́lólóló, amọ́lẹ́wọ̀ obìnrin tó tún níwà mọ́wà, ìjẹ̀bi rẹ̀ náà kọ́. Olúwa ló dirí ẹwà fákùkọ rẹ̀. Olórí Ìjẹ̀bú lèmi kí o. Pápápá Yéndélé bàbá rẹ̀. Ìjẹ̀rò Èkìtì ní í ṣe bí tá àti gbé bí olóríire ọmọ. Ọmọ wá ọmọ ẹkùn, ọmọ ajérò. Ọmọ onílù kéńlù sapati tọ̀nà àfi ń bọ̀. Ọmọ agbésù bí ń tí kawó. Ọmọ ìrókò rékeréke, ọmọ olóṣè méjì takọtabo lórí ara wọn ńlẹ́ o. Ọmọ aládé udẹ lọ́nà elejùmọ́rin, ọmọ aṣọ́nà mú pẹ̀rú ni mò ń kí o. Ọmọ ọlọ́nà elejùmọ́rin mọ́ òwòlẹ̀ mọ́ rọra. Ọmọ aṣọ́rò mọ́ rẹ́gí pani. Ọṣọ́rò nígbè ìgbìrẹ́ gbòwú mebí nílé bàbá tá a ti gbé bí ọlọ́mọ ni. Káre o ayẹmọ olúdẹ, ọmọ adẹ́gbẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ṣòro. Ọmọ adágbẹ́ sẹ́yìn sáwẹ̀ mú ńlẹ́ o. Àgbàna mùsùn sílẹ̀ dúró dún níròyè. Mebí nílé bàbá tá a gbé bí ọlọ́mọ ni. Pápápá jẹ́ ń bọ́ délé ọkọ rẹ̀. Babátúndé Àìná olówó orí rẹ̀. Lẹ́ o ọmọ Ìjẹ̀bú, bó bá wù Jẹ̀bú àwẹ̀ ní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú àwẹ̀ ní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú afẹ́ ní rẹ̀ tó kù sọ́dún Agẹmọ. Ẹ̀yin lọ́mọ alágẹmọ abìlú wíní. Ẹ̀yin lọ́mọ afíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápè nù. Ọmọ adúrímádé ò lẹ́ o, ọmọ adúrúmọ́sùn padìyẹ. Ẹ̀yin lọ́mọ aládìyẹ ògògò mọ́gà. Ọmọ adìyẹ fò lókùn lélẹ̀, ara òrokùn ara òradìyẹ. Ẹ̀yin lọ́mọ morẹ́yẹ mo òrókò, morókò tán ẹyẹ ti lọ. Mo níṣu nílé mo rọ́ bẹ́ẹ̀. Ọmọ onígbò mọ́lẹ̀, ọmọ onígbò owó, ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra. Ìjẹ̀bú ọmọ èrè níwà. Ẹ̀yin lọ́mọ olówó ìṣẹ̀ǹbáyé o. Ìran Ìjẹ̀bú ní náwó dọ́là kó ìbò tó kówó dé o. Òyìnbó ló bá dé lówó bá pọ̀ sí i. Ọmọ ẹlẹ́yìn kùlẹ̀ àdéwúre. Òòsàjẹ́ dàbí onílé yìí o. Òun náà ṣe máa ń pé ìgbà Ìjẹ̀bú owó ní kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ní. Bídú